Baba ni wo bi ere oni o ki fo ko ki fo odo gbogbo agbara prime minister re mo gbe bo nbe ni ah iba oni baba oni si ju ade gbogbo aba so gbagbara wa bi ni won wa gboye baba oni ko nbi e wa gboye ni edo ba le news ami e mo bo se lo ka mo gbe wa ju yin lo eyin de wa de change we ko se ma o e gboro mo gbagbara e wa so da won baba wa o ba wa ke mo kira yin le be won o ti bi ohun to le bo je to ba de wa ju awon ati gana ni lumi $20 million Listen to Alaga, bye. I'm
Hey,